Ni atawo lo fe Jesu gbogbo wa lawa laye lawa laye lawa la la ti ara a o jo ju mo se ni. And as a continuation of the good work of my friend and brother, Supervisor Ebolorijo. Ninu itesiwaju ninu ise rere ti alabasise po mi elekeji bi Oluwa Segun Afolohun so to ti se ninu ijo yi kakiri agbaye. He has established a television station. On ti gbe ile ise mohunmaworan alataka kan jade. We are specifically celestial program will be casted on you. Nibiti, ogo yi, ogo olorun, ogo osofa, ogo ijo mimo, jake jado agbaye, yoo ti bo ma tan o. Bi oru ti aye ko ri le bo pa jade. You can see Celestial logo, New Moon Television. Oruko ilese amohunmaworan alataka naa, okan ti ko ti siru re ni jake jado agbaye, ohun ni a n pe ni Irawo Osupa Tuntun, New Moon Television Station. And the headquarters of this TV station is located at somewhere in Amoli. Olori iti ati ma ma se idari eto ati akoso ile ise mohunmaworan na Olorun fidi e kale si adugbo kan Olu ile ise mohunmaworan na Olorun oluje pon ba fidi e kale si apo kan ti a n pe ni Omole. Ami for now, temporarily for now. And ibi ta o ti ma sise ta o ti ma bo sori afefe nigba die ti ta o fi mu lo si ibi kan naa ti Olorun ti pese fun eyi to gbooro dada. And let me explain shortly to you how it works. Ẹ̀jẹ̀ ẹja ṣàlàyé fún yín bí ó ti ń ṣiṣẹ́. Just as you have a normal decoder, that will be decoder. Ẹ̀rọ kan wà èyí tí a ó máa lò bí a ṣe ń lọ bí Go TV. Yes, I did. Àti àwọn oríṣiríṣi bẹ́ẹ̀. And the difference between this one and those other ones is that this one, after buying the decoder, you are not going to pay any subscription again for life. Eléyìí, lábẹ́ ìjọ orí ọ̀fẹ́, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí a bá ti ra decoder wa, táyé ó fi parí tí dàdá ó fi fún fèrè ọ̀fẹ́ lẹ́mọ̀ orí wa o. And you're going to be viewing undiluted program of Cathedral of Christ under the leadership of the only and the only pastor we know. Ẹ jẹ́ kí ọkàn wa balẹ̀ láti wákàtí yìí lọ, a ó máa rí gbogbo ètò àti ayẹyẹ èyí tí ìjọ mímọ ti Kristi láti ọ̀run bá ń ṣe tó wà lábẹ́ àkóso bàbá wa ògo tó tọ̀jù gbogbo tí kò tí sínú rẹ̀ rí Àlùfáà Emmanuel Mobiná Friday Ọ̀ṣọ́fà Adébọ̀wálé Abiodun olórí kan tọ́wọ́ ń yàn fún gbogbo ìjọ mímọ jákèjádò àgbáyé. And in the course of the program, our father will be having a particular time where you will be preaching on a regular basis and praying for the Cathedral of Christ worldwide and the whole Nigeria as a whole. Lára ètò tí a ti fi pamọ́, èyí tí olóyìnbó ń pè ní a tip from the iceberg. Àyè kan wà tí bàbá wa lùfọ́ àgbà ẹni ọ̀rọ̀ yóò máa gbàdúrà fún ẹ ní ìdílé rẹ tí ó gbàdúrà fún ìpínlẹ̀ rẹ fún orílẹ̀-èdè àti gbogbo àgbáyé. And in this program of parishes, we have the reporters or a big cameraman. Àwọn onírò
àwọn oníròyìn ilé iṣẹ́ wa yóò máa lọ káàkiri ìsọ̀rí orí ìjọ orí ìjọ láti gbé ayẹyẹ bẹ́ẹ̀ ṣe wá sórí afẹ́fẹ́ tí ó bá yá máa rí. This is a part of the calculation that is happening under the ebulina team of our father. Èyí jẹ́ kí nínú ara ìmúpadà rere àti òpó ìtẹ̀síwájú ní abẹ́ àkóso bàbá wa àlùfáà àgbà. Let me emphasize for the abundance of doubt. The letter of Christ is undergoing transformation. Do not listen or follow to whatever you read in the negative report you read in the social media. The church under the influence of our father is undergoing a very great transformation that has never ever happened before. Ni wakati ti a wa yi lai deno fenu lai papile ebo ijo wa nla awon kankan koja fun itesiwaju ati imuleṣe lori Olorun ni e ma fi eti fun won ni won pe eyi te ka lori social media lori alatagba ṣugbọn bi o ko ti n jẹti Olorun mi o ko ni ni baba wa alufaagba lori tere. By the special grace of God, we want to re-emphasize again that this December, by the time you get to the cup, we are going to watch you under a covered roof. Lágbára ọrọ̀ ọ̀fẹ́ jẹ Jésù, bí a bá pàdé ní December ní ìmẹ̀kọ, òòrùn ò ní pa wá, òjò ò ní rò ní wa lórí, ilé wa ti máa ní òrùlé, a ní sì nínú ìtàgbàgbà. There are so many other programs like that that is on the pipeline for the progress of the church. Let me inform you again that the letter of Christ has acquired over 300 acres of land at Ìmẹ̀kọ, where a university will be built. Àti ní ilẹ̀ tọ́pọ̀ yanturu èyí tó lè gba ilé ẹ̀kọ́ gíga yunifásitì láìpẹ́ láì jìnà a ó ṣiṣọ́ lójú ẹkú gbogbo wa yóò sì jẹ́ alábàápín rẹ̀. Lọ́pọ̀ yóò tó yọ na under the influence of our father a lot of development is going on and one of those development is what I'm just seeing that our friend and our brother here have given into. Lára àwọn ètò ìtẹ̀síwájú èyí tí bàbá wa àlùfáà àgbà tó ti ní lọ́kàn fún ìjọ yìí lára rẹ̀ lẹ́yìn rí ọ̀pọ̀ ṣùgbọ́n torí ọkù ìbọn ro kí ọlọ́run kó fún wa lẹ́mìí dígùn àtàlàáfíà tá ó fi jẹ́ alábàápín fún àwọn ògo yìí. PSTV station very soon. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa, bàbá rẹ̀ kọ́ kó gbòòrò kí ògo iléeṣẹ́ náà kó tàn káàkiri àgbáyé tú gbogbo yìí láti mọ̀ lọ. Very soon we are going to have a radio station as well. Don't worry, it's step by step, we will get there. Iléeṣẹ́ tó ń gbóhùn sáfẹ́fẹ́ a sọ̀rọ̀ máa gbèsè lọ́sùn gbèsè sí ẹ̀sẹ̀ gíga náà. Ó ń bọ̀ ìdí àgbẹ̀ ní rédíò kì í ṣe rẹ́gbífíṣàn. Let me mention again that it's not only celestial program to watch it on this video. You can watch all other channels that is shown at DSTV. Apart from watch at Go TV. D1. Okay. You say you understand. All the way you watch at D1, you can watch it there as well. Kì í ṣe ètò àti ayẹyẹ ìjọbímọ̀ nìkan ilé iṣẹ́ yìí máa gbé jáde.